Fuji ni. Ọba láti fún wa dá sí. Àdìkẹ́ ẹ̀dẹ́ kíní kan ò ní ṣe lọ́jọ́kọjọ́ kò dẹni dọ́là rẹ̀ ọlọ́mọdé arẹ́síkò. Mọ̀dà nìyọ òwúrọ̀ rántí àmì ìmọ̀tún òní lójú ẹkún. Àdìkẹ́ lórí gbogbo wọn lọ́wọ́ bá ṣe fún ẹ. Tó bá jẹ́ pé tọwọ́ oní. Oníṣẹ́ rẹpẹtẹ lọ́wọ́, ọlọ́lá rẹpẹtẹ òkọ́lé, gbogbo òkọ́lé ní ajíwá sí ọba bí èèyàn ní. Mo gbọ́dọ̀ wá bá àríkẹ́, àríkẹ́ àdé, àríkẹ́ àdé. Láti pín ní ṣí ọwọ́. Wọ́n jọ bí wọn náà àdúgbò ní kékeré. Ìtajọ lọ lẹ́kẹ́wù. Ìtajọ rẹ sẹ́kọ́ndírì. Èyí tó jẹ́ pírámàrì ìlàjọṣe. Wọ́n pọ̀ pí. Ó ṣe ọlọ́run àìdè. Bẹ́ẹ̀ bá lẹ́ni lẹ́yìn ìrọ̀pá ló kúkú rí. Tàṣé ìgò bàbá. Mo gbọ́ wá. Olórí gbogbo láti nílẹ̀ yìí. After Nigerian beauties, òun ni number 1. Mo ti lọ káwọn nígbà ẹ̀rọ àti ìlú Náírà. Damilola bá sí ìrìnàjò. Constituency ẹ̀ láwa yìí. Ìkọ́ni ọ̀nẹ́rẹ́bù àdúrà máa mi. Àgbègbè ẹ̀dẹ́ mú pé lára. Ọlọ́run ọba ò dákọ̀ ikọ̀ ìwọ tó ní láàbí ẹ̀sìn. Mo pé lára ọ̀rẹ́ mi. Ìbáṣe pé dákọ̀ ikọ̀ ìwọ ní láàbí ẹ̀sìn àpapọ̀ ní ìwà gbà ní àtọ̀kọ̀ ìgbà àtọ̀kọ̀ ìgbà.